Orúkọ mi ni Dàpọ̀ Akíndélé, ọ̀dọ́mọdé olùkọ́, ọmọ wọn ní ìjàkọ ọ̀ṣàn. Ẹ káàbọ̀ sí abala ìdánilẹ́kọ̀ọ́ wa tòní. Ṣé dáadáa ni mo bá yín? Tó bá rí bẹ́ẹ̀. Ní ìdánilẹ́kọ̀ọ́ tí a ṣe ní ọ̀sẹ̀ tó kọjá, mo ṣàkíyèsí wípé mo sọ wá lọ́kàn rò lórí àwọn ọ̀nà tí a lè gbà kẹ́kọ̀ọ́ èdè Yorùbá tí ó sì máa rọrùn ìyẹn fún àwọn elédè kejì. Mo nígbàgbọ́ pé ẹ ti wà ní ìkàlẹ̀. Ẹ bá ti wà ní ìkàlẹ̀, ẹ káàbọ̀, ẹ ṣeun. Lónìí, a máa wo àwọn ohun tí a mọ̀ sí ìpìlẹ̀ ọ̀rọ̀ Yorùbá tí à ń pè ní álífábẹ́ẹ̀tì. Kí ni mo pè wọ́n? Álífábẹ́ẹ̀tì. Bẹ́ẹ̀ ni ní èdè Gẹ̀ẹ́sì wọ́n á ní alphabet. Bẹ́ẹ̀ ni tí a bá sọ̀rọ̀ nípa àwọn álífábẹ́ẹ̀tì èdè Yorùbá, àwọn ni a mọ̀ sí ABD. Gẹ́gẹ́ bí a ti mọ̀ wípé nínú èdè Gẹ̀ẹ́sì ABC ni a ní. Gbogbo èdè pátápátá tí ẹ̀dá ènìyàn ń sọ lẹ́nu ni wọ́n ní àkọsílẹ̀ tiwọn. Àwọn tí a sì fi ń ṣe àkọsílẹ̀ àwọn èdè yìí ni a mọ̀ sí álífábẹ́ẹ̀tì wọn. Lónìí, a máa wo àwọn álífábẹ́ẹ̀tì èdè Yorùbá. Bí a ṣe ń sọ̀rọ̀ nípa wọn, a máa kà wọ́n jáde lẹ́nu. Kó lè rọrùn fún àwa náà láti lè mọ̀ bí a ṣe ń kà á jáde ní ẹnu. Á dáa kí àwa náà kí a ṣe bẹ́ẹ̀. Á sì lè jẹ́ kó ṣeé ṣe fún wa láti mọ bí a ti ń ṣe àkọsílẹ̀ wọn. Ìdánilẹ́kọ̀ọ́ yìí máa jẹ́ kí a rí bí a ṣe lè kọ ní lẹ́tà gàdàgbà àti ní lẹ́tà kéékèèké. Mélòó wá ni àwọn álífábẹ́ẹ̀tì yìí? Ohun tí ọ̀pọ̀ máa ń béèrè nìyí. Àwọn álífábẹ́ẹ̀tì èdè Yorùbá kò lọ́jú pọ̀. Ṣé ó dàbí ìgbà tí a sọ wípé a fẹ́ kọ́ ilé kan, a wá sọ wípé búlọ́ọ̀kù pọn dandan nínú ilé tí a fẹ́ kọ́ tó jẹ́ ilé ìgbàlódé. Ǹjẹ́ kì í ṣe àṣìṣe bí? Bákan náà ni nígbà tí a bá fẹ́ sọ ọ̀rọ̀ kan, ta wá sọ wípé àwọn álífábẹ́ẹ̀tì èdè bẹ́ẹ̀ wọn ò pọn dandan. Ṣé ó máa rọrùn láti sọ irú èdè bẹ́ẹ̀ bí? Ó dájú pé kò lè rọrùn. Nítorí náà, gbogbo àwọn álífábẹ́ẹ̀tì tí wọ́n jẹ́ mẹ́ẹ̀ẹ́dọ́gbọ̀n 25 òun ni a máa mẹ́nubà. A máa sì pín wọn sí ìsọ̀rí méjì tí wọ́n pín sí. Ìyẹn ìsọ̀rí àkọ́kọ́ tí a mọ̀ sí àwọn ìró kọ́nsọ́náǹtì àti ìsọ̀rí kejì tí a mọ̀ sí àwọn ìró fáwẹ́ẹ̀lì. Gẹ́gẹ́ bí a ti mọ̀ pé àwọn èdè tó kù náà wọ́n ní àwọn álífábẹ́ẹ̀tì tiwọn. Wọ́n sì ní àwọn ọ̀nà tí a pín wọn sí. A ní àwọn ìró kọ́nsọ́náǹtì àti ìró fáwẹ́ẹ̀lì. Lákọ̀ọ́kọ́, ẹ jẹ́ ká ka àwọn ìró álífábẹ́ẹ̀tì èdè Yorùbá, ìyẹn àwọn ìró ìpìlẹ̀ tàbí ìpìlẹ̀ ọ̀rọ̀ ní èdè Yorùbá. A ti bẹ̀rẹ̀ báyìí. A. A. Bẹ́ẹ̀ ni. B. B. D. D. A. A. Ẹ. Ẹ. Fi. Fi. Gi. Gi. Bì. Bì. Hi. Hi. I. I. Ji. Ji. Ki. Ki. Li. Li. Mi. Mi. Ni. Ni. O. O. Ọ. Ọ. Pí. Pí. Rí. Rí. Sí. Sí.
ṣí, ṣí, tí, tí, ú, ú, wí, wí, yí, yí. Bẹ́ẹ̀ ni àwọn álífábẹ́ẹ̀tì náà ni a pè ní lẹ́tà ńlá àti lẹ́tà kékeré tí a mọ̀ sí capital and small letters. Ní báyìí tí a ti wo àwọn álífábẹ́ẹ̀tì yìí, wọ́n jẹ́ mẹ́ẹ̀ẹ́dọ́gbọ̀n ní àpapọ̀. Lákọ̀ọ́kọ́ òun ni A, ẹlẹ́ẹ̀kejì òun ni B, ìkẹta òun ni D, ìkẹrin A, ìkarùn-ún Ẹ, ìkẹfà F, ìkeje G, ìkẹjọ B, ìkẹsàn-án H, ìkẹwàá I àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. J, K, L, M, N, O, Ọ, P, R, S, Ṣ, T, U, W, Y, àwọn ni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Mo lérò pé ó yé wa báyìí. Ní báyìí tí a bá wo àwọn mẹ́ẹ̀ẹ́dọ́gbọ̀n wọ̀nyí, wọ́n ṣe pàtàkì gan-an ní kíkọ ìró èdè Yorùbá sílẹ̀. Ìyẹn àwọn ọ̀rọ̀ tí a fi ń ṣe ààfọ̀, ìyẹn ọ̀rọ̀ tí à ń sọ lẹ́nu yìí. Bẹ́ẹ̀ ni, lẹ́yìn tí a ti mọ àwọn álífábẹ́ẹ̀tì yìí, tí a ti kà wọ́n, ẹ jẹ́ ká tún tún wọn kà lẹ́ẹ̀kan sí i, ká tó wá pín wọn sí ìsọ̀rí tí wọ́n pín sí. A, B, D, E, Ẹ, F, G, B, I, J, K, L, M, N, O, Ọ, P, R, S, Ṣ, T, U, W, Y. Nígbà tí a ti wo àwọn álífábẹ́ẹ̀tì yìí, ẹ jẹ́ ká wá pín ọ̀kọ̀ọ̀kan wọn sí abẹ́ ìsọ̀rí tí wọ́n wà. A ní àwọn kọ́nsọ́náǹtì àti àwọn ìró fáwẹ́lì. Ìró kọ́nsọ́náǹtì wọ́n jẹ́ méjìdínlógún, 18. Mélòó ni mo pè é? Bẹ́ẹ̀ ni 18, méjìdínlógún. Nígbà tí ìró fáwẹ́lì tí ó farahàn nínú àwọn ìró tí a pè é jẹ́ méje. Mélòó ni mo pè é? Bẹ́ẹ̀ ni 7. Àwọn ìró kọ́nsọ́náǹtì yìí òun ni a máa kọ́kọ́ kà báyìí, tí ó jẹ́ méjìdínlógún. A máa bẹ̀rẹ̀ báyìí. Tí mo bá sì ṣe ń kà, kí ẹ kà á tẹ̀lé mi. B, D, F, G, B, I, J, K, L, M, N, P, R, S, Ṣ, T, W, Y. Ẹ ṣe dáradára. Bẹ́ẹ̀ ni, bí a ṣe ka àwọn ìró kọ́nsọ́náǹtì ni wọ̀nyí, tẹ́ bá sì wò wọ́n ní ọ̀kọ̀ọ̀kan èjèèjì, a rí i pé gbogbo ẹ̀ jẹ́ méjìdínlógún, 18. Ẹ jẹ́ ká wá wo àwọn ìró fáwẹ́lì. Tí a ò bá gbàgbé, mo sọ fún wa pé wọ́n jẹ́ 7 péré. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ ṣe dáadáa. Bẹ́ẹ̀ ni, tí mo bá ṣe kà á, kí ẹ̀yin náà kí ẹ kà á tẹ̀lé mi, ìyẹn àwọn ìró fáwẹ́lì tí wọ́n jẹ́ 7. Máa kà á báyìí, lẹ́yìn náà kí ẹ kà á tẹ̀lé mi. A,
e, ẹ, i, o, ọ, u, u. Bẹ́ẹ̀ ni, ẹ ṣe dáadáa. Àwọn ìró wọ̀nyí ni ìró álífábẹ́ẹ̀tì Yorùbá àti ìró kọ́nsọ́náǹtì àti ìró fáwẹ́lì ní àwọn ọ̀nà méjì tí àwọn álífábẹ́ẹ̀tì èdè Yorùbá tí wọ́n pín sí. Ó dára, ẹ ti ṣe dáadáa lénìí. Àwa lè fi orin yìí ká fi parí ẹ̀, ìyẹn orin tí a fi ń ka àwọn álífábẹ́ẹ̀tì. Ǹjẹ́ máa fẹ́ darapọ̀ pẹ̀lú mi bí? Tó bá rí bẹ́ẹ̀, ẹ jẹ́ ká jọ kọ́. A ajá, B bàtà, D dòjé, ejò, ẹyẹ, fìlà, gèlè, gbàgùdá, Haúsá, ìnàkí, jagunjagun, kìnìún, labalábá, màálù, nàgúdù, ògòògò, ọ̀gẹ̀dẹ̀, pẹ́pẹ́yẹ, ràkúnmí, sálúbàtà, ṣágo, tafàtafà, húkùhúkù, wàhálà, yọ̀mùyọ̀mú. Ǹjẹ́ a ti kà tẹ̀lé mi bí? Tó bá rí bẹ́ẹ̀, ẹ pàtẹ́wọ́ fúnra yín. Ẹ ti ṣe dáadáa lénìí gan-an. Tó bá di ìdánilẹ́kọ̀ọ́ tó ń bọ̀, a máa wo àwọn álífábẹ́ẹ̀tì yìí àti inú àwọn ọ̀rọ̀ tí wọ́n ti jẹyọ. Yàtọ̀ sí èyí, a máa wo díẹ̀ nínú àwọn orúkọ èso igi ní èdè Gẹ̀ẹ́sì àti ní èdè Yorùbá. Nígbà tó pọ̀ náà la máa fẹ́ mọ̀ wọ́n, bẹ́ẹ̀ náà bẹ́ẹ̀ kọ́. Ọ̀pọ̀ tẹ̀ ló máa ń sọ wípé a ò ní àwọn ọ̀rọ̀ fún àwọn èso wọ̀nyí ní èdè abínibí tiwa tó jẹ́ èdè Yorùbá. Ṣùgbọ́n a máa já wọn nítàn mọ́ nínú ìdánilẹ́kọ̀ọ́ tó ń bọ̀. Títí ìgbà náà, ọ̀dọ́mọdé olùkọ́ ìyẹn Dàpọ̀ Akíndélé, ọmọ wọn ní Ìjàpọ̀ Ọ̀ṣàn náà rèé. Ire o. Ẹ má gbàgbé láti bá wa láìkì ẹ̀, kẹ́ bá wa share ẹ̀, kẹ́ bá wa tan notification yín, kẹ́ tún subscribe sórí péjì wa. Àmọ́ ibẹ̀ ṣe ń ṣe bẹ́ẹ̀, ẹ ṣeun. Ànífẹ́.